Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Lónìí, lórí òye Yorùbá, ohun tí a máa tẹ̀síwájú láti máa yànnàná rẹ̀ náà ni oúnjẹ Yorùbá. Ẹ rántí pé mo ti ṣe kan kọjá tí mo sọ nípa àwọn oúnjẹ tí a fi àgbàdo ṣe. Torí àwọn tí wọ́n máa ń ya àgbàdo ẹnu, tí wọ́n máa ń sọ̀sọ̀kúsọ pé Yorùbá ò lóúnjẹ. Àti ìdórí ọbẹ̀ o, orí àwọn oúnjẹ kéékèèké òun la ṣe mú ní kọ̀ọ̀kan. Tó, lónìí, oúnjẹ tí a máa gbéyẹ̀wò náà ni ẹ̀wà. A fẹ́ máa yànnàná díẹ̀díẹ̀ lára àwọn oúnjẹ tí Yorùbá ń fi ẹ̀wà ṣe. Èkíní nínú rẹ̀ ni mọ́ínmọ́ín. Mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀rọ̀dò. Gbogbo wa la mọ̀ mọ́ínmọ́ín. Mọ́ínmọ́ín rèé, a lè fi jẹ̀kọ, a lè fi mògì. In fact, láyé ìsìn gan, a máa fi jẹ búrẹ́dì. Mọ́ínmọ́ín nu. Mọ́ínmọ́ín sì rèé, ó lè wà lóríṣiríṣi. Mọ́ínmọ́ín kánkàn fẹ́ ja àbí dé sí lásán wà, ẹlẹ́mìí méje wà, ẹlẹ́mìí mẹ́ta wà, tán máa fẹ́ ja sí, tán máa fi dé sí, tán máa fi ẹyin sí, tán máa fi ẹ̀dọ̀ sí, tán máa fi ẹran sí. Ó ti yé yín báwọn. Mọ́ínmọ́ín nù, ká ṣe yín ò lé ní. Ẹ̀kejì ni èkuru. Èkuru yìí náà ni ó fún lójú. Bí ìgbà tá a bá fẹ́ ṣe mọ́ínmọ́ín náà la ṣe máa ń ṣe èkuru, ṣùgbọ́n a ní fata sí, a ní fi nǹkan kan sí, funfun ni wọ́n ń lọ, wọ́n sì pò dáadáa, tí ó ru wọ́n sì pọ̀ séwé náà. A máa ń fa ata dídín tó ń fi irú sí tó wà pa, òun la fi máa ń jẹ eléyìí ní èkuru. A máa dùn gidi, oúnjẹ ayọ̀ ni. Lẹ́yìn èyí ni a tún ní àdàlú. Àdàlú ni ẹ̀wà gangan tá a sè, tá a wá fi àgbàdo tá a fi sínú rẹ̀, tá a ṣe ẹ̀wà àtàgbàdo papọ̀, èyí ló ń jẹ́ àdàlú. Lẹ́yìn ìyá ní ẹ̀wà gangan. Ọ̀nà tí a wá lè gbà ẹ̀wà sísè, ọ̀nà tí a wá lè gbà sí ẹ̀wà yìí ó tún wá oríṣiríṣi. A lè sè ní ẹ̀wà wóró, a lè sè ní ẹ̀wà bíi lámúlùkẹ́, bíi ti àwọn ìbejì. A lè sè ní ẹ̀wà tí tá máa fi epo sí, fata sí, fiyọ̀ sí, tá máa ṣe gbogbo ẹ̀ papọ̀. A tún wá lè sè ní bíi ti ọ̀nà ẹ̀wà àgànyìn. Àwọn láti ìlú àgànyìn lọ́hùn, àwọn ará Tógò, onírú ẹ̀wà náà ló ti wá, ṣùgbọ́n àwa Yorùbá náà ti gbà mọ́ àṣà titi wa torí a máa sábà jẹ. Ẹ sì mọ̀ pé àwọn ará Tógò náà wọ́n kúnlẹ̀ yìí, lẹ́wà nù o. Lẹ́yìn èyí, a máa tún fi ẹ̀wà ṣe gbẹ̀gìrì. Ẹ̀wà tá a ti bó, tá a ti sè tó jiná tó tú múlẹ̀múlẹ̀, tá a wá ṣe tó fẹ́lẹ́ tó wá di ọbẹ̀, tá a ṣe ẹlòmíì á máa já, àwọn ẹlòmíì láyè sí wọn á máa blend ẹ̀, oríṣiríṣi ọ̀nà yóò ṣáà ti kúnná fẹ́lẹ́fẹ́lẹ́. Tá a fi máa ń jẹ àmàlà, tá a fi ewédú sí, tí ó dàbùlà ní jẹ́ gbẹ̀gìrì ìkànnù. Lẹ́yìn èyí, a tún wá ní àkàrà. Àkàrà yìí náà oríṣiríṣi. Àkàrà kẹ̀ǹgbẹ́ wà, elépo pupa, ìtara rẹ̀ tí ò jọ̀lọ̀. A tún wá ní àkàrà ṣẹ̀kẹ́, èyí tí wọ́n lo ẹ̀gúsí díẹ̀ mọ́ ẹ̀wà tí wọ́n fi ṣe. Lẹ́yìn èyí, a tún ní àkàrà òṣú. Àwọn ará òṣú ni wọ́n sábà máa ń ṣe eléyìí. Wọ́n pò tí ó fẹ́lẹ́ bí ìgbà tí wọ́n fẹ́ dín àkàrà lọ́ṣìgín, ṣùgbọ́n epo pupa ni wọ́n fi dín. Èyí ló ń jẹ́ àkàrà òṣú. Ṣé ẹ rí pé oríṣiríṣi ọ̀nà la lè fi dákàrà? Wọ́n lè lọ láta mọ́, wọ́n lè rẹ́ sí. Lẹ́yìn èyí la tún wá ní nǹkan kan tí à ń pè ní alápà. Èyí dàbí ọ̀lẹ̀, ó dàbí mọ́ínmọ́ín, ṣùgbọ́n a fi ẹ̀gúsí tí wọ́n ti yan ó pẹ̀lú nǹkan tí wọ́n fi ṣe eléyìí. Èyí ló ń jẹ́ jógí, àwọn kan sì tún máa pè ní alápà. Oúnjẹ kan tá tún fi ẹ̀wà ṣe nìyẹn. Gbogbo àwọn oúnjẹ tí mo ti wá kà sílẹ̀ yìí la lè fi oríṣiríṣi nǹkan jẹ. Irú ẹ̀wà sísè yìí, a lè fi dòdò jẹ, a lè fi búrẹ́dì jẹ, a lè fẹ̀kọ jẹ, kò sí ní tá a lè fi jẹ. Tó bá ti tẹ́ oníkálukú lọ́rùn, tó ti lọ lẹ́nu oníkálukú ló lè fi jẹ. Tó, lára àwọn oúnjẹ tí Yorùbá ń fi ẹ̀wà ṣe òní mo ti kà sílẹ̀ yìí. Tá bá tún wá rí ní agbègbè yín, ní ọ̀dọ̀ yín, ṣe mọ̀ pé Yorùbá èdè wa pọ̀ lóríṣiríṣi, ìlú oríṣiríṣi ló wà, oríṣiríṣi làákàyè lọ́lọ́run sì fáwa Yorùbá. Tá bá tún wá rí bóyá ní ọ̀dọ̀ yín o, ó tún ní oúnjẹ kan tí wọ́n ń fi ẹ̀wà ṣe. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀ ránṣẹ́ sí wa, kẹ́ jẹ́ ká mọ irú oúnjẹ tó tún jẹ́. Kò ní jù báyìí lọ lórí òye Yorùbá lónìí. Màmá wí pé ire báyìí lójú owó rí, ire lójú gbogbo wa máa rí lóòrèkóòrè. Ó dìgbà kan náà.